àti lọ. Adéọlá mo bá dúdé tí ẹ kọ̀rọ̀ mo mọ̀ tún ti dé bí ìṣe mi o. Gbogbo ọmọ Aresa nílé lóko lẹ́yìn odi. Ẹ wá fetí gbéyàwó ọ̀rọ̀ bí mo ti relé àwọn bàbá ẹ̀yìn. Ẹ̀yin lọmọ bá rí ọlá ìpọ̀nà o. Ìbárí ọlá mo bá dúdé tí ẹ kọ̀rọ̀. Aresa ń bá bókun òye. Ẹ̀yin lọmọ jùǹgbà àṣà ọmọ kéré ń gbà ẹ̀kọ́rọ̀. Ọmọ ọ̀pẹ mẹ́rìndínlógún ló ń kó kí àwọn bàbá ẹ̀yìn. Bàbá yín ìtàlẹ̀ wọn àròdé lódì. Ẹ̀tàlẹ̀ àrò òkun o. Òkun bàbá wa lọ. Ẹ̀tàlẹ̀ àrò ọ̀sà. Ẹ̀tàlẹ̀ gbà àṣà. Ẹ̀tàlẹ̀ gbà ẹ̀kọ́rọ̀. Ẹ̀tà yòókù tó tàlẹ̀ wọn àrè ìgboro o. Ẹ̀yin lọmọ sáwọn ọmọ àmọ̀lé. Ròdòròdò pò mọ́ ará Aresa. Ọmọ elépo régérégé ojú omi. Ǹbẹ́yìn lọmọ lọ́pẹ́ kọrẹ́gì. Ọmọ lọ́pẹ́